Oh, we are alive. We are alive. We are alive again. We are alive again. Ah, Erua Lampebi. The love is too much. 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 Love is there. Go share live at Erua. Like and share. The love is too much. Ìbàràpá ló pín ìgbà Ìbàràpá. Ìbàràpá live. Pàápàá jùlọ ìlú Èrúwà kò ní bàjẹ́ mọ́ nínú òun Fúlàní òyìnbó ni wa àwọn bàbá wọn sọ pé kàkà kí n dọ̀bálẹ̀ fún gàmbà kí n kúkú àníjẹun Fúlàní láéláé gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé tí wọ́n wò wá lẹ́nu ọ̀dọ̀ bàbá wa Elérúwà la wà yìí tí ẹni tó yẹ lọ́ba tó yẹ nípò tí gómìnà wa Ẹnjìnà Olúwaṣèyí Mákindé tó fi gbóyè lọ́dẹ̀mọ̀ fóun lọ́tọ̀ tí ó sì tí ó ṣàbòsí ọlọ́jẹ́ kí ẹ̀mí gómìnà wa ní ogun kábíyèsí sí yín gbogbo ìgbà tẹ ti gbóyè tí gómìnà wa ti fi síbẹ̀ pé tí ìráyè wá sálámọ̀ sí ìdí tí mo fi wá lé nìyẹn pé kí wá kí bàbá mi kú oríire òṣùpọ̀ ẹ̀jẹ̀ pẹ́ ẹ̀mí yóò gùn. Francis orílẹ̀-èdè bàbá mi dáadáa Àlàó lẹ́gbẹ̀ẹ́ mọ́gájí òfin ìdúpọ̀ lọ́wọ́ yìí bàbá mi ní kí wọ́n wà Canada lọ́wọ́ báyìí wọ́n náà àti sọ̀rọ̀ ẹgbẹ́ ni wọ́n sọ fún wọn náà àti sọ̀rọ̀ pé àwọn sọ pé ọmọ àwọn ń bọ̀ lọ́dọ̀ yìí o ẹgbẹ́ gbalẹ́jọ́ ẹ̀ ẹ̀mí yóò kú fún mi ọlọ́run ìdí kí bàbá mi olúmọ kó dé láyọ̀ bá láyọ̀ ohun tí mò ń lọ bá bàbá fún náà ní ààbò ilẹ̀ Yorùbá security ilẹ̀ Yorùbá ó ṣe kókó náà ó ṣe kókó ó ṣe pàtàkì because bí ìtàn ẹ̀ ṣe ń lọ ẹ̀yin náà bàbá kọ́lọ́ jẹ́ mi ó gùn ẹ̀yin náà mọ̀ pé nígbà tẹ́ ẹ wà káyọ̀ tó ní pẹ́ débò yìí gbogbo ọ̀dọ́ wa ń bíbà yìí a lè wá ń ta tàbá délẹ̀ bá tó bá mú a lè sùn wájú ta tí ì ṣe kẹ̀kẹ́ tó ṣe wá a lè bọ́ bọ̀lú kólágbó tó ń wú àwọn bàbá ọ̀rọ̀ pé ilẹ̀ sọ ọmọdé okòó ńláyà kọ́ ọ̀bẹ lásán fún un kí ló ṣe lóko máa bọ̀ lé ẹ bá dáná ohun ti Fúlàní ó jiyàn dé tí wọn bá pa sọ́dọ̀ ògùn bàbá pa bí Fúlàní fún wọn ò tí bí Fúlàní kẹ̀kẹ́ ń gbà náà ìfọ́jú kí n sùn àwọn bàbá wa tàbí fẹ́ jẹ̀gẹ́ wọn lóko tàbá fẹ́ wá sọ́jà àgbà náà wọ́n lè sùn lọ́fà kalẹ̀ ní kò síbẹ̀ wọ́n ṣe lè dáko Fúlàní ọwọ́ tó wọ́n pa gbogbo ẹ̀gẹ́ òfin yìí fi láti rìn bó ṣe wà lẹ̀ bàbá wa gẹ́gẹ́ lọ́rọ̀ kíkà lóṣù lẹ́ẹ̀kan ká ní kálukú bá tí àbọ̀ bá wà tí Fúlàní ọ̀tọ̀ wa káwọn ní ọ̀tí kálukú lọ́ọ́ lọ ìkíni àfẹ́ mọ pé kó kò lórí ilẹ̀ wa fún wàhálà tí wọ́n ń dá lọ́dọ̀ tiwa àwọn ò lè dá lọ́dọ̀ wọn ìgbà fi ń bínú